Hello, everybody. Welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Any Yomi, thank you for the comment. Thank you for the likes. Thank you for everything. God bless you. I really appreciate you for your comments. I cannot reply everything, Emma Bino, but Mori, most of it. Thank you. God bless you. And a quick one before I forget. House of TMS. I was getting some comments that àwọn kan fẹ́ send owó, but they got to your page, they couldn't find the account. Please tell somebody to put the account on your money account yẹn gbà yẹn, but mi tẹ mọ ibi tí mo fi sí, bí ibi tí mo save ẹ sí. So èmi náà lọ síbẹ̀, mi rí account yẹn bẹ́ẹ̀. So your foundation account, people were already asking for it, that they couldn't find it. Please make sure it's always like pinned on your page. Do you understand? So that when you're doing dáwó, it will be easier for them. So with that being said, ẹ jẹ́ àkọ́kọ́ forin wọlé. Kò lógo láyé, kò lè lógo lọ́run, kò lógo láyé. Lórí social media yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ẹ lè believe. Number one, ibo ni kàtẹ́ tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ náà. Ìgbà tí mo rí àǹtí Ṣọlá pé tó bọ́ síta tó ń fẹ́ fún, tó ń parọ́ mọ́rọ́. Ṣé ti rí reason that sọ pé kẹ́ má máa believe Ṣọlá pé at your own risk. Believe Ṣọlá pé this is not about gang fighting. We are not saying you should not love her. Ṣé ti understand what I'm saying? I used to be a lover of Auntie Ṣọlá pé until she end up being a mess. Ṣé rí tó bá wà ní ayé, if you cannot control your anger, if you cannot control tó jẹ́ pé everything cho ló fẹ́ sọ, you will end up miserable. Ẹ máa gbọ́n sí wọn náà ti cancel wèrè. Kí ló dé tó jẹ́ pé àti small artist, àti big artist, àti old artist, àti legend artist, all of them are always together when they are doing something. Àti gbemoralization, àti non-gbemoralization. Okay, Lizzy tó bá mọ̀ kó fẹ́ kanta kínní, ìwọ pé pátí káwọ èèyàn tó máa wá. Kí ló dé táwọn ń pe pátí tọ́wọ̀n kì í rántí invite ẹ̀? No, wá dẹ̀ máa kígbe pé wọ́n lè cancel ẹ̀, pé ta ló fẹ́ lọ kíní wọn. Ó dùn ẹ̀ pé wọ́n invite ẹ̀ náà. But ọmọbìnrin Dayọ̀ Amusa yẹn ó ní point. Ó dẹ̀ sọ, ó ní ibo lòun ti parọ́ mọ́ ẹ àbí ibo lòun ti lọ ń drag ẹ lọ́dọ̀ kíní. Máa ka gbogbo chat yẹn fún yín náà. Ibo ni. You will just be gang fighting. You ò lè rí anybody lọ́dọ̀ Ìyábọ̀. Wà bẹ̀rẹ̀ sí máa bú ẹni yẹn, wà máa gbé ẹni yẹn ṣépè. You cannot, sori paranoia ló máa ń jẹ́ kéèyàn ṣe bíi tiẹ̀. You are so paranoid. And a lot of people in the ayé, they have this attitude. Kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa bẹ́lẹ̀ ìjà. If you're a person that you are always fighting people, always creating nǹkan tí ò tó nǹkan, ṣé o ti understand this? O ti attaché gbogbo ẹ̀ mọ́ra. Ṣé o mọ̀ pé nǹkan tó máa ń lò fáwọn tó kù náà ni Dayọ̀ Amusa lò fún ẹ? O mọ̀ pé Dayọ̀ lè gbé chat yẹn síta. Tó sọ pé chat wa, ó kàn dẹ lóhùn ṣá. No. She doesn't have anything against you. Most of these celebrities, they don't have anything against you. But kò sẹ́nibody tó fẹ́ súnmọ́ wèrè. And that is the hard pill you fail to swallow. Kò sí anybody tó fẹ́ súnmọ́ wèrè. Kò sí anybody tó fẹ́ súnmọ́ èèyàn tó ń bugi jẹ. Dìgbòlugi kò sí. It's just the woman. Everybody wants peace. Look at that chat. She said, I want peace for myself and my family. Because wọ́n ti mọ̀ pé ibikíbi tó bá dé, ó máa constitute nuisance. I want peace. I think this is the same thing Aunty Tope ṣe. Tá bá sọ pé nǹkan Aunty Tope ṣe ò dáa, if you look at it deep down, wàá rí pé she too, she want peace. She don't want to be associated with you. Tó ń gbé ọmọ ṣépè. Kì í ṣe pé they hate you. They just hate what you're doing. How can a gospel musician kó máa kọrin fẹ́yàn tó ń ṣépè fún àwọn ọmọ kéékèèké lójoojúmọ́? It's not like she hates you. Selawa Abeni, it's not like she hates you.
tó sọ pé àwọn Nollywood tá bá sọ pé òkè o sọ pé gbogbo wọn ti gbàbọ̀dé fún ẹ, these people are not Nollywood now. But ìwà tó ń wù kì í ṣe ìwà tó dáa. Sórí ọ̀rọ̀ olórin tó sọ yẹn, ṣé o ti rí nísìnyí báyìí, ó ti jẹ̀bi bọ̀ǹsìn. She has a music coming out pé tán bá wá fún wa wọ́n máa wá fún wọn. Queen ṣé dàbí náà ni àbí kinní kan àbí divine àbí kí lorúkọ ẹ̀. Olórin tó ti jáde tó kọ orin tó kọ tẹ bá wá fún wa a máa lọ fún wọn. Òun dẹ̀ kọ́ ló dárúkọ Warriors yẹn, àwọn backup singer ló pe Warriors yẹn. Ṣé o ti rí pé o ti jẹ̀bi ẹ̀ because she has a music title tẹ bá wá fún wa. Ó dàbí ìgbà tí Tọ́yẹ kan sọ pé wèrè la fi ń wo wèrè, gbogbo èèyàn ló ṣe ábọ̀mù ẹ̀. Olórin pàjáwìrì Portable ṣe ábọ̀mù yẹn náà. Ó dàbẹ̀ ní pé ìgbà tí Wàsíù sọ pé ẹ̀wọ̀ àwọn àáfà àwọn wá ganú sí, gbogbo èèyàn ló fi ṣorin, Wàsíù gan tó fi ṣorin gan. Ilé ayé kì í ṣe bó ṣe fojú ń wò pé àwọn fẹ́ ṣèkà fún ẹ, wọ́n ṣèkà fún ẹ. No, kì í ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Mi ì mọ bí tó ti miss ẹ̀ nílé ayé. Because at one point you were doing well, wonderfully well. You were the top of the game. People are looking up to you. And at one point, you fall brekete for ground. Orí bọ́ o tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ sílẹ̀. Ó máa ń sọ̀rọ̀ ẹ di ladder. Lizzy, do you know how destructive your life is now? You will use yourself as a ladder for people to climb. Kí làwọn èèyàn máa ń ṣe fún ladder? Ṣé o mọ̀ pé Queen Davina tó kọrin yẹn kò sí anybody tó mọ̀ tẹ́lẹ̀? Look at her trending now. But if you have to say, you have to reserve your energy. You have to reserve your energy. If you had, how will I call it? If you had just ignored that part, kò tẹ̀ kí n ṣe gbogbo nǹkan tó bá rí ló gbọ́dọ̀ máa gbẹnu sí. O kàn ignore part yẹn. O tẹ̀ dáhùn. O tẹ̀ sọ anything. In fact, the world will still favor you more, even if you don't say anything. But at the end of the day, you curse the son, you curse the mother, you curse the celebrities that are there, you cursed everybody. O tún jẹ̀bi níbi tó ti ń jàre. Ọmọbìnrin yẹn ti tún fi ẹ́ ṣe àtẹ̀gùn lọ sókè báyìí. Kí náà máa ń ṣe fún ládà téèyàn bá ti gùn tán? Ẹ máa ń fi sílẹ̀ síbi tó wà ní. Èèyàn tó dá ń lọ sókè ó ti gòkè tán. Wọ́n ti rí gbogbo ayé ló ń fi ẹ́ ṣàtẹ̀gùn, àtèèyàn tó tó ẹ àtèèyàn tí ò tó ẹ. I don't know. Mi ì mọ bí tó ti get it wrong. Mi ì mọ̀. Ayé ò dẹ̀ lé tó tó yẹn. Ṣé o mọ̀ pé you can do your own thing without involving them? Let me tell you how this thing spread like wildfire. Èèyàn kan ló bá ní problem. Kì í ṣe pé to you think that Ìyábọ̀ ló brainwash àwọn celebrity yẹn. No, most of them go like Ìyábọ̀. Do you know that? But wọn ò ní súnmọ́ ẹ because you are too bitter. Gbogbo àwọn tó wà ní party yẹn ṣé gbogbo wọn ló bá Ìyábọ̀ sọ̀rọ̀ ni? But wọn ò ní súnmọ́ ẹ náà. Sórí issue ìwọ àti Bukky, mo fẹ́ kó marinate dáadáa. Sórí bó ṣe ta sí, òun náà dẹ̀ rí ẹlẹ́tẹ̀ẹ́ náà lọ́nà. Ó máa sá síbí sásán is a person that cannot decide. If you're against Ìyábọ̀, stay against Ìyábọ̀, but don't use Lizzy. The same pattern ní gbogbo yín máa ń lò, wèrè lẹ́jọ́ ń pín ṣe láàrin ara yín. Lizzy is using everybody to gang fight against Ìyábọ̀. You are using Lizzy to gang fight against Ìyábọ̀. Wèrè la fi ń wo wèrè lóòótọ́. Lizzy is using everybody to gang fight against Ìyábọ̀. Bukky is using Lizzy to gang fight against Ìyábọ̀. Recycle bin ní gbogbo yín. Orí yín ò pé. Mo fẹ́ kí nǹkan tó wà láàrin wa àti Lizzy kó marinate dáadáa. Kó bojú ìyá ẹ jẹ́. Ìgbà yẹn màá ṣe wá ṣe show fún ẹ. Ṣé o mọ̀ pé ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ tẹ́lẹ̀ náà? Ẹlẹ́tẹ̀ẹ́ oní 30-minute video. Ìgbà tó jẹ́ pé bó ṣe lọ ló ṣe bọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Bó ṣe lọ ló ṣe bọ̀. Pẹ̀lú bó ṣe fi gbogbo nǹkan gbárí fún wa. Tó fògùn gbárí, tó fọya gbárí. Gbogbo wọn padà lẹ́yìn ẹ̀ wọ́n fèèlì ẹni. That's that for that. I'm going to bí àmà ti read the chat lẹ́ni. But ká tó continue. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media.
ní ká kàn kọ́kọ́ sọ. We go into the chart and analyze it. Gbogbo yín lẹ ti rí chart yẹn, but ẹ kúkú mọ̀ pé analysis tèmi ó máa ń gbá skill. That is what everybody live for, because èmi ò ní parọ́ fún yín. Okay, ọmọ Burna Boy, how market? Ọmọ Àǹtí Bọ́sẹ̀, how market? Bíbélì sọ pé ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Ẹ try láti máa rẹra yín sílẹ̀. Naija no be America. Tó bá délùú yìí, kò sí nǹkan tó bá kó dání, wọ́n máa humble ẹ̀ ni. Naija no be America. Tó bá dé Naija, wàá máa fi búùtù kíkà àwọn ọmọ ọlọ́mọ lórí. Tó bá dé bíbáyìí, tó bá try ẹ̀, wọ́n máa sue ẹ̀ ni. Pàdé ẹ̀ máa wash. Burna Boy, more than 4 states not to cancel ẹ̀. O ò lè ṣe tour ní 4 states. Do you know how much you are losing just for you to apologize? Ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, màá gbé yín débẹ̀, ẹ má worry. So ó happen pé Burna Boy lọ ṣe concert kan, ó lọ ṣe tour ẹ̀. Àwọn couple méjì kan wọ́n wá ń sùn níwájú front row seat yẹn. Àwọn front row yẹn àwọn ní VVIP. Wọ́n wá ń sùn, àwọn méjì ọkọ àti ìyàwó. As an artist, torí ẹ̀ pé you're supposed to call them to the stage, make it lively, turn a bad situation into a good situation. But no, wọ́n ní ajá tó bá máa sọnù kò ń gbọ́ kíni fèrè ọlọ́dẹ. There are some things that could be handled with love. Mo máa sọ kíní kan, igi kan ò dágbó ṣe. Èmi nìkan kọ́ mọ̀, tí bá jókòó síbi tí mo ń sọ̀rọ̀, tí mo bára mi sọ̀rọ̀, ara mi máa bá sọ̀rọ̀, máa rò pé kí ni mo ṣe fáyé. But tí bá jókòó síbi tí mo ń sọ̀rọ̀, tẹ́yin comment, ten like, gbogbo wa náà a jọ ń ranra wa lọ́wọ́ náà. Torí ẹ̀ mo sọ pé I cannot, mi ò lè jọra mi lójú níwájú àwọn fans mi. A lè jọ ní misunderstanding, ṣóyè yín? A lè jọ ní misunderstanding, but mi ò lè jọra mi lójú níwájú àwọn fans mi. I cannot. Because ẹ̀yin náà lè gbé wa débi tá a dé. This is a small account. It's not a big account. Imagine kó wá ní big platform. Ó wá rò pé ó ti arrive tán. Ó lè jẹ́ the last tour tó máa ṣe lélẹ̀, kó má lè ṣe míì mọ́. Bẹ́ẹ̀ ni. Eléyìí tí ẹ̀ dá, ṣebí àwọn èèyàn kan sọ pé àwọn máa wá sùn nínú concert yẹn. Àwọn máa wá sùn nínú concert yẹn. Kí ló fẹ́ ṣe? Wọn ò tiẹ̀ wá rárá because they appreciate something. Ní Japanese company kan, wọ́n fi 9 cents kún owó ice cream. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ? 9 cents. 9 cents kún owó ice cream. Àti CEO àtàwọn èèyàn tó ń ṣiṣẹ́ ńbẹ̀, they all came to the front of the company. They all bowed down ní Japan to apologize to the people pé ẹ má bínú, for how many years? For over 19 years, so ice cream price remained the same. Wọ́n wá fi cents kún owó ice cream, 9 cents. They apologized to the public. Ṣé ní respect? If you don't respect people, you can't go forward. Respect to the cause in me, more reason to jẹ́ pé as a Nigerian, respect is very hard for you to do. To say sorry, you'll be proving that you are right. You'll be proving that you know better. Yeah, wá parun ni. Sorry, maturity is you owning up to your mistake. Oh, this and this and this. O ti ṣe mistake, accept it. But in a situation whereby o ṣe mistake, you are proving, you are defending yourself when you know that you are clearly wrong. You know that you are clearly wrong. Apology is just minutes. It will make people respect you. It will make people love you more and be like, òótọ́ dẹ̀ ni o, ó lè má mean ni. Àbí òkè ó ṣe kíní lóòótọ́, ó yẹ ó dẹ̀ ti sọ pé má bínú, ẹ jẹ́ kó máa lọ. That is one thing you should know about Americans.
wọ́n ń gbá ní orí wọn. Ìwọ nìkan kọ́ ló ń kọrin. Ṣó yé ẹ ṣá? Ṣó mọ̀ pé inú concert yẹn náà ti ń sọ pé this cannot be Davido. Mo tún ráwọn èèyàn tó ń kígbe Davido nígbà tó wà lórí stage. Kì í ṣe wọ́n kó jókòó fẹ́ẹ̀ jó pa. Torí this is your downfall. Ibi kan náà ló máa dé tó ní kọ́ mi mọ̀. This time next year, you won't even be able to tour at all. Beyonce ò ṣẹ̀wọ̀n. Beyonce gan ò lè sell out. As at this year, Beyonce cannot sell out on at all. Kò dẹ̀ ṣẹ̀wọ̀n. Èèyàn tí ò ṣẹ̀ nìyẹn. Now imagine you say you don't need fans. Oh yeah, why people pay their money? They will put their hands in their pockets. They are hard-earned money. Torí ẹ̀ mo ṣe máa ń gbé fẹ́yìn tẹ́ máa ra staff wá bí báyìí. Ṣé rò bóyá sì kéèyàn mú owó jáde? Ẹ̀rí bí tó ká ṣe ń pariwo lójoojúmọ́ ni. Ẹ bá wa dáwó f'Álábìkẹ́ o. Ẹ bá wa yẹ kíní kan f'Álábìkẹ́ o. Àti ìyálé o. They need our support o. Ṣé rò bóyá easy ni? Káwọn èèyàn tó mú owó lápò ara wọn kan tó fún ẹ. Owó tán ṣiṣẹ́ fún. Kan tó fún ẹ lọ́fẹ̀ẹ́ ló fò. Kì í ṣe nǹkan tó easy. Àwọn èèyàn máa wá sọ thousands of dollars o. Láti wá rí ẹ. O wá sọ pé you don't need them. Máa ra jókòó mi. Àwọn gangan wà. Ṣebí ìwọ ló ń ayé ẹ̀ máa bàjẹ́. O rò pé you don't need them tó sọ yẹn. O ti gbàgbé pé mass ló ń bá sọ̀rọ̀. Mass dẹ̀ ni they can remove a government. Ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní this African country, Tanzania and Kenya. They can remove a whole government. This is the power of the masses. I'm not talking about Nigeria. Nigerian masses kan pín rice nìkan náà mọ̀. Kan gba rice, kan gbowó lọ́wọ́ politician. They don't have uniform, you know. They don't even know what they're fighting for, so they can't fight. The masses, they have power to shift anything, to determine your career, to determine the government, to determine anything. Ṣé mo jẹ́ ẹ̀sọ́ kíní kan? Tá bá fẹ́ kí Tinubu kúrò ńbẹ̀ lẹ́nu. Do you know Nigerians can do it? But that is the power the government, they make sure that we don't know we have. The government makes sure we don't know as Nigerians that we have that power. They will make sure we don't have that power. So that is it. This will be your last tour. Oh, tí dàgbà now. Kí ni age 30 something? Àwọn Beyonce tó ti ń wọ 40 something gan. They are still touring. Why are you stopping? Because you are too proud. Bó dẹ̀ ṣe ń ṣe lọ́run náà ṣe ń ṣe láyé o. Nǹkan tó bá ti yẹ kó máa cancel America, Nigerians still will start emulating it. Ṣé Nigeria like a copy too? Let your mother, who is your manager, kó bá rọra sí òwò fún ẹ, kó lọ fi apologize. If it's what is we call Bọ́sẹ̀ dé nìyẹn, kí Bọ́sẹ̀ bọ́ra sí òwò. Because lójú ìyá ẹ̀ ló ṣe grow, lójú ìyá ẹ̀ ló tún ṣe máa fall. Ilé ayé, ṣé rí ilé ayé yìí? If you don't understand this life, wà kàn bá aráyé wa fọwọ́ tì ní. Bó ṣe grow lójú ìyá ẹ̀, your mom will watch you fall. Masses ló ṣì ń cancel ẹ̀, kì í ṣe production company. Sórí àwọn producer yẹn, gbogbo wọn tún máa ṣe meeting lókè wípé tó bá gbé eléyìí kò ní anybody tó máa gbéṣẹ́ fún ẹ. Àwọn náà máa low ticket sale lásán náà fi cancel yẹn because the people refuse to come. 4 states, Burna Boy. 4 states. Four states. Ká sọ pé àwọn gan tó wá sí the last one tó ṣe, they are Nigerians. They are not Americans. Wọn ò gbádùn. Wọn ò rán ìyá ẹ̀ ń ṣe. It's the land of no man. Kò sí anybody tó lè wọbẹ̀ wá kó wá gàpá lé wọn lórí. Ibo lo ti ń bọ̀? Who are you? Ta ni bàbá ẹ̀? Àwọn tó ń gbọ́ṣẹ́ president jọ ta ni ẹ́? Nàìjíríà tẹ́ bá ti lè ní chicken change báyìí, orí wo ò kì í gbé mọ́. Do you know who I am? Ní Burna Boy bá dé lu Burna Boy. They will wọ́n á pàtàn bàbá ẹ̀ fún ẹ. Who your papa is, they go tell you àwọn story tó mọ̀. They will sit you down like this and tell you your papa's story. You rò pé, are you the best? No.
You are just one of the few. You are not the best. Do you know that? It's a land of no man. There are people way better than you. But now you are not the best. You are just one of the few that got lucky. Àìmọye èèyàn tó wà better than you that they are still on the streets. So tó bá débẹ̀, o bá ra ibi tí ò yẹ kó o bá rẹ̀, fi orí pípé sí. Wọn ò kọ́yàn bọ́n ṣe máa hùwà nírú society bẹ́yẹn. Fi orí pípé sí. I hope you enjoy. Congratulations on your downfall. Àbí èmi ò kì í ṣe dragging o. Òótọ́ ọ̀rọ̀ ni. Tọ́mọdé bá pe kó máa dájẹ́, tó bá pa ẹran máa dájẹ́, tó bá pààrọ̀ gidigba gbé lọ bá Bọ́sẹ̀ ńlé, ó ti pààrọ̀ gidigba ń sìn o. Congratulations on your downfall. And bó ṣe ń wálẹ̀ sórí graph ilé ayé ẹ̀, America will make it fall. Wọn ò ní gbọ́ ẹ mọ́. I don't know. Ṣó wọ̀ tẹ̀ ni just for sorry. Wọ́n á tún fi ṣe documentary pé the artist that in the next 5 years, wọ́n máa fi ọ̀rọ̀ ẹ ṣe documentary pé artists that fall because of their arrogance. America tún fi ṣe documentary. Wọ́n á tún forúkọ ẹ̀ sí. Kò sí wàhálà. Èèyàn tó bá bímọ tí ó bímọ must tọ́, àbí? Èèyàn tó bá bímọ tí ò bá tọ́, nǹkan tó ju wọn máa ń rí ni. Ẹ wá rí pé ṣe rí tálíkà ló le fún láti lówó jù because wọ́n máa ń ṣì ìlú ni. Notice? A rich man cannot do that. Mark Zuckerberg gan máa apologize tó bá ṣe nǹkan míì tó wrong. Mark ó máa apologize. Èèyàn tó ní social media platform. Then who is Burna Boy? Èló ni bàbá ẹ̀ kó dání? Òun kọ́ ló bọ́ ọmọ yẹn sùn tí ò lè ra Lamborghini. Èló ló kó dání tó ń pọ̀ ọmọ alákàrà? Look at your life. OBO tó jẹ́ ọmọ bàbá olówó tí gbogbo ìran ẹ̀ lówó. OBO will never address or do that situation like that. He will call those couple to the stage. Ó yá, ẹ máa jump up. Ṣé wàá mọ story àwọn couple yẹn? Mo ti gbàgbé kí sọ ẹjẹ́ ń sọ fún yín. Kó tó di pé wọ́n sùn, ọmọ wọn kú ni. So ìgbà tọ́mọ wọn kú, ṣé mọ̀, ìrònú wọn ò lè sùn mọ́jú wọn sunkún. So bí àwọn tó wà láround wọn ní ìṣẹ́jọ́ kan lẹ̀ mọ́lé kan máa ké, kán má lọ ronú para wọn pé kán lọ sí tọ̀ Burna Boy. Ṣé ti understand sí pé á tún jẹ́ kán wà lively tó bá tó rí stage tó ń rí Burna Boy bí àwọn wọn wá jẹ́ fan Burna Boy. Ṣé ti understand sí pé tó bá tún wà láàrin èrò tó bá tún rí vibe wọ́n máa tún jẹ́ kí tension yẹn kó reduce lára wọn. Ìgbà tó ń débẹ̀, ṣé mọ̀, o ò lè control emotion. Bóyá àwọn tí ò sùn nínú ilé ìgbà tó ń débẹ̀ tó ń wá rí show yẹn, oorun dẹ̀ ré, o ò lè control rẹ̀. Involuntary action ni. Ó dàbí tó bá fẹ́ sneeze bí oorun ṣe rí nìyẹn. Tó bá lọ ń control sneezing yẹn, wọ́n ní tí ṣé capillary lẹ̀ ń pè, tó bá lọ burst inú orí ẹ̀, wàá kú dànù ni. Tó bá fẹ́ sín, àwọn involuntary action, you can't control it. Wọ́n ṣe débẹ̀ nìyẹn tó bí torí pé wọ́n sùn mọ́jú bí wọ́n ké mọ́jú ni. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí doze off nìyẹn. Kì í ṣe pé wọ́n dìídì wá láti ilé wá sùn bẹ́ẹ̀. Ta ló máa gba VVIP over $5,000 láti ra ticket láti lọ sùn bẹ́ẹ̀? Burna should have just called them to the stage and make it lively. Why are you sleeping? Àbí ká tẹ̀ wá sọ pé ó ti lé wọn nìyẹn. O mọ story wọn. Of course o mọ story wọn. But ìgbà tó dẹ̀ ti lé wọn, tó sọ pé tó ń bá jáde kúrò ní concert yẹn, o ò ní kọrin mọ́, tó ti lé wọn jáde. Ìgbà tó ti wá gbọ́ story wọn pé ọmọ kú mọ́ wọn lọ́wọ́ ni, ọmọ kékeré kú. So ṣé mọ̀, kíní yẹn ṣì wà lára wọn. So much tension, so much emotion. Ìgbà tó dẹ̀ ti gbọ́, wàá dẹ̀ pé wọ́n. Wàá fún wọn ní gbogbo tíkẹ̀tì, free ticket for your show. Iwájú náà máa wà. Wàá tún gbé wọn wá sórí stage. So understand, there are so many things to, we are human. Compassion for your fellow human. Nǹkan tí America ń kọ́ nìyẹn tí ó mọ̀. Ó rò pé American they hate you. No. Wàá gbé obìnrin yẹn wá sórí stage àtọkọ ẹ̀, you hug them. Ṣó ti get in sin? Wàá fún wọn ní pass, you take pictures with them. Ṣó mọ̀, compassion nìyẹn. Bó o kó ego sórí, o gbé ego rù, kó gbéná sórí nílùú yìí, wọ́n á bàjẹ́ ẹ̀ sọ. Kí ìwà àtìyẹ́ ẹ̀ bọ́sẹ̀ kẹjọ gbéná sórí, wọ́n á sọ fún yín. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Wọ́n á sọ pé o lè apologize, o tún throw a shade.
òpònú. Congratulations on your downfall. Wọ́n ní torí èèyàn kan ò bá burú, orí èèyàn míì ò ní dá. Bí Burna ṣe ń wálẹ̀ báyìí, wọ́n tún máa pick another artist. Ẹ̀rọ Lámìdé ni, ẹ̀rí bó ṣe sold out ní UK. Ẹ̀rọ Lámìdé ni. Torí èèyàn kan ò, tí èèyàn kan ò bá bàjẹ́, tẹlòmíì ò lè dá. Ẹ máa rí èèyàn míì tó máa bring up. Tí téèyàn kan ò bá bàjẹ́, so you should be okay with one person's own destroying kí tiẹ̀ lè dá. Èèyàn tó bá fẹ́ fọwọ́ ara ẹ̀ bá tiẹ̀ jẹ́, ẹ jẹ́ kó fọwọ́ ara ẹ̀ bá yé ẹ̀ jẹ́. Ọ̀rọ̀ yẹn dàbọ̀ ọ̀rọ̀ Lizzy ni, ẹ jẹ́ kó fọwọ́ ara ẹ̀ bá tiẹ̀ jẹ́, so that tẹlòmíì á lè dá. Bẹ́ẹ̀ ni, àdúrà èèyàn tó ti dáa fún látara Lizzy. Tó yẹ pé tí Lizzy ò bá bá yé ara ẹ̀ jẹ́, ṣó máa rí bẹ́ẹ̀? Ẹ máa dúró kọ́sọ́mà tí mọ́ní mọ̀ tí ní, ẹ wo Fọlá, ẹ wá dúró kọ́sọ́mà tó ti ní, ẹ wo everybody bó ṣe ń ṣe fáìn ilé ayé. Ilé ayé bíntín. Ilé ayé bíntín tó yẹ pé gbogbo nǹkan tó kó dání, you can lose it lẹ́ẹ̀kan lójú ayé ẹ̀ láì tí kú. Kì í ṣe ikú ló ń gba tọwọ́ ọmọdé o, àbí orun ló ń gba tọwọ́ ọmọdé, àbí ikú ló ń gba tọwọ́ ewúrẹ́ àgbàlẹ̀ ṣe máa ń pòwe. O lè má ì tí kú kó o sọ gbogbo opportunity ilé ayé ẹ̀ nù kó má ní nǹkan kan mọ́. Wàá dẹ̀ máa wo dreams ẹ̀. Ó dẹ̀ máa wipe out lójú ẹ̀. Congratulations, Burna Boy. Àbí kí lẹ ní kí n sọ? Èmi kan mo bí tí ìyá ẹ bá fail láti tọ̀. Ọkàn tó yẹ kán jọ wọn. Lára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ó bá dáa, tá a bá sọ fún kòkòrò kẹrẹ ò ní jẹ́ kóun àti ìyá ẹ̀ sùn lóru. That is that. On checking on that. Moving on, Sisi Alagbo. Sisi Alagbo àti Engineer Konre. Engineer Gbẹ̀wùdání. Ẹgbọ́n náà, wọ́n ní wọ́n ti admit Sisi Alagbo sí hospital. Ṣé lóòótọ́ ni? Ó ṣọ́ ọwọ́ ibi tó ti ń gba drip. Ìjà ò tí ì bẹ̀rẹ̀, èso ti ń jábọ́. Ó jẹ́ dìde lórí. Ejo, what is your people? Do you people obsession with stretchers, with hospital? Tí ẹ kì í bẹ̀rù. Rí bó ṣe gún Mohbad pa. Any small thing, ẹ ti sá lọ sí hospital. Ọmọ kan ló kú ńjọ́ sí tọ́hún tí ì sìn. Tá a ṣe ń dáwó kiri. Tí bàbá ti dáwó dóbòdòbò ṣe gbogbo ẹ̀. Any small thing, ẹ ti sá lọ sí hospital. Ẹ máa wá sympathy òṣèké. Tí nọ́ọ̀sì Mohbad tó bá gbà yín mọ́ hospital tẹ̀ wà yín, ẹ wò ó, kò sí pé justice for, donation for, any small thing, ẹ ti sá lọ sí hospital. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ lè ṣe kinní kan, kí ló dé tẹ́ lọ ń ṣe nǹkan míì? Sisi Alagbo, ìgbà tó mọ̀ pé orí ẹ̀ ọrùn ẹ̀ ò gbé polygamy, kí ló lọ ṣe ń bẹ̀ tó wà ń pẹ́pẹ́ ìyálé ẹ̀? Gbogbo ṣọmọ àwọn nǹkan báyìí kò yé mi o. Nǹkan tó bá lè wọ̀n, ẹ ti rò ó pé ẹ máa yan ọmọ yẹn jẹ bí ti ń rí nù. Bí ti ń rí. Sisi Alagbo tó ò bá dìde nínú hospital yẹn, màá ní kán wíìlì ẹ̀ lọ mọ́ṣúárì ni. Tó ò bá dìde kó o kó ṣì dànù. Ìgbà tó ń kọ́mẹ̀ntì kiri, tó ń pe blogger kiri, ó ò dákú o. O ò ní ìdí ẹ̀jẹ̀, o ò ní ìdí omi ra o. Ọkọ tó sọ pé kò sí nílé, òun kọ́ ló ti jáde tó ti ń ṣe show. Engineer kan, ẹ má worry, I'm coming back to you. Ẹ ní sùúrù. Màá pín dọ́dọ̀ yín. Ẹ máa gba 2 portion of rice yín, ẹ má worry. If you don't get up from that hospital bed, any small thing, ẹ ti máa sá sórí stretcher, wọ́n ti máa gún yín pa. Torí pé ẹ tún máa post ẹ̀ sórí social media so that kán lè fún yín sympathy. Wo ojú àánú ti fọ́. In fact, àtún drag ẹ gan ni. Tó bá wà mọ́ṣúárì, àtún drag ẹ. Ṣé ó ya wèrè ni? Àwọn olè ń lo kinní fún náà. Ẹ̀wọ̀n olè ń lo gbogbo reverse psychology yẹn fún. Ṣé o rò pàṣẹ lórí social media ni? Kò pọ̀ létí ni. Kò pọ̀ létí. Ṣé fracas àbí speakers kò pọ̀? Ṣé orí ibi tó ti ṣe mistake? O rò pé Mẹ́wàá Láká ni problem? Ibi tó ti ṣe mistake ni. Mẹ́wàá Láká ò máa sọ̀rọ̀. Ṣé o gorí stretcher lọ? Ìgbà tí Mẹ́wàá Láká gan sọ̀rọ̀, o gorí stretcher. Ìgbà tí ó wà sọ̀rọ̀ ló wá gorí stretcher lọ. Ó mọ nǹkan tó ń ṣe. You know exactly what you are doing. Ó mọ nǹkan tó ń ṣe. Ó dẹ̀ mọ nǹkan tó ti ṣe. Ó mọ nǹkan tó ti fojú ìyálé rí. Torí pé o ṣàfẹ́fẹ́ ọkọ tipátipá, o fẹ́ gbọ́kọ èèyàn tipátipá. Ṣé wàá gbarú ọkọ tèmi? Kí gbarú Àlájì lọ́wọ́ mi. Ìwọ ló máa sá lọ.
torí àwọn kankan wà àwọn ibì kankan wà tí mo máa ń gbà lájídé tó bá rà wá méjèèjì wàá mọ̀ pé wèrè làwọn eléyìí sign language ojú la fi máa ń bára wa sọ̀rọ̀. Ẹ máa rí obìnrin tó gentle tó tutù tẹ́ rí pé ẹ lè yàn jẹ àwa báyìí ògbáà ni wá. Òun ta sí òun ni mò ń sọ pé things like this don't happen to me láti ọdún yìí tí mo ti fẹ́ ọkọ mi obìnrin kan ò bá mi du ọkọ rí kì í ṣoògùn kì í ṣe káyá mátà o obìnrin Jésù làgbé dání bí o obìnrin ò bá mi du ọkọ rí kí ni mo fẹ́ sọ ẹ́ mọ́lẹ̀ fún diplomatic lájọ ń dí o bẹ́ẹ̀ ni ṣé o tiẹ̀ ti jẹ́ léyìí tó wà níbi tán ni. Oh, if you want it in Asia, I will give you in Asia. If you want it in Japanese, I will give you in Japan. If you want it in American, I will give you in America. If you want it in local Nigeria, báwo ló ṣe fẹ́ sí? How would you like your spicy noodles? O ò lè jẹ́ tán. Kì í ṣe pé kíní àbùbù tán ni. So at the end of the day, ó pé rẹ̀ ó lọ sùn sórí hospital fee. Ìwọ lẹ́yìn ìgbà tó ti pé gbogbo blogger kan máa defend ẹ̀. Ó ṣọ̀kẹ́ pé wọ́n defend ẹ̀ because gbogbo wa la understand kíní kan. You are not a good person. Èèyàn tó dáa ò kì í ṣe bẹ́yẹn. Boyfriend ẹ sorry ọkọ ẹgbẹ̀wù dání ó ti tún jáde ṣé mo rò pé ó sọ pé ó wà nù aginjù so ó ti tún kúrò nù aginjù sí ó ti tún jáde ó tún ti wá ṣe ṣó ó tún ti nǹkan tó ń fa wàhálà ó tún tutù sọ ó ní ìyálé ó gbọ́ ó lè sọ pé bàbá ilé èèyàn fi máa yí o obìnrin ní ìwòtẹ́yìn yẹ sọkọ ẹ ṣì ń bẹ kíní ò kì í ṣe òun ṣe nǹkan téèyàn kan lè yí ìtì gbà mo dẹ̀ tó wá wo wedding picture yẹn ó dàbí ìgbà táwọn ọmọ India bá ń ṣe wedding àyín méjèèjì ẹ̀ dá ẹ̀ ṣe rí àtiwọ́ àti sísẹ́ ọ̀nà kí ló tiẹ̀ kó sí yẹn ẹ wo kọ́kọ́ ṣù tó wọ̀ ẹ wo kọ́kọ́ ṣù tó. Local champion is always the broke man for me nílé ayé yìí whatever you do avoid broke men. Yes mo mọ nǹkan tí mo sọ àwọn ọkùnrin tí ò bá ti rí ṣe náà ni. Ó ní gbogbo obìnrin ẹ máa gbọ́ nǹkan tí ẹnjìnìá wèrè sọ ó ní gbogbo obìnrin tóun bá ti rí lòun máa ń ràn lọ́wọ́ tóun máa ń ràn lọ́wọ́ ní business ilé ayé tiẹ̀ bí ìyá ẹ̀ ṣe bí ẹ o wá ran obìnrin lọ́wọ́ ni olórí burúkú aláìníṣẹ́ lọ́wọ́ ó ní pé mo máa ń lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ mo máa bá ń ṣí ṣọ́ọ̀bù ìyẹn ìyálé ìyá ìkímọ́ mo máa bá ń nu ṣọ́ọ̀bù mo máa bá ń gbálẹ̀ ìyá kan ló dé bí ó fẹ́ sọ̀rọ̀ ó rò pé orí tiwa ò pé so àwa máa kó yẹn jẹ rush bí indomie ìwọ máa ń lọ ṣọ́ọ̀bù ìyá igi mọ́ o máa lọ bá ń gbálẹ̀ ìwọ ó ní àwọn láńlọ́ọ̀dù ẹ̀gbọ́n sọ pé báwo lẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ni kẹ́ ṣe máa ṣe orí àtiwọ́ àti láńlọ́ọ̀dù orí yín jọ burú papọ̀ tí wọ́n tó ń kujó mọ́lẹ̀ níwájú àgbo alágbo báyìí tó kẹ́rù kúrò nílé tó lọ kó bá ìyàwó ọkùnrin tó bá ti lè kẹ́rù kúrò nílé tó lọ kó bá obìnrin míì jígólò ni ẹnjìnìá kan náà with all due respect ó yẹ kẹ́ ẹ fi jígólò sí táìtù yín ẹyọ ẹnjìnìá yẹn jígólò kan náà ni àbí kàn rẹ ó fi ìtìyìn ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ òbíyàn tó ń datọ́ lẹ́nu ni ẹ̀yin tá a rí tí ń ṣe pé a rí o a rí yín níwájú títí alágbo rooftop láwa yìí tọ́dẹ̀ yẹn náà bóyín ọmọ oko èèyàn tó yẹ kó sọ ọ́ lẹ̀ látòkè rooftop láwa yìí kinní kan ẹ wo ẹ yẹ sọ kinní kan fún yín àwọn ò ní gbàgbé o àfi tẹ bá ṣe writing ẹnjìnìá kan náà ẹni ẹ lọ síbẹ̀ ẹ gbé flower fún ẹ ṣe kinní kan náà ẹnjìnìá kan náà bá ṣe ń rí yín pẹ̀lú títí alágbo nǹkan tó ń pè ní ṣe déédéé kì í ṣe dandan kó kó lówó lọ́wọ́ tó bá mọ̀ pé ó fẹ́ fẹ́ obìnrin méjì ó gbọ́dọ̀ ṣe déédéé láàrin àwọn méjèèjì kì í ṣe owó nìkan ẹ̀yin pọ̀n síbì kan torí pé wọ́n ti ń fún yín lóúnjẹ jẹ ń bẹ̀ wọ́n ti ń bọ́ ìyá yín àwọn alátẹnujẹ mọ́dá yín lọ ìbá ara àwọn àbúrò yín bẹ̀ táwọn náà wá ń tẹríba òṣì ò ní rán mi tìran ó jẹ́rìí ìyá mi ẹni sùúrù kọ́mọ mi ṣe wedding sí kó wá lọ máa kó bá obìnrin mi èmi gan máa jàjù ìyálé lọ máa jàjù ìyálé lọ wàá lọ ni o ní kíni no let me tell you sísí alágbo question kan ni mo béèrè ó rò pé sórí show ẹ for the rest of your life ló máa jẹ wòtòwòtò tó bá tètè mọ̀ kó tètè kúrò lọ hospital yẹn tó bá dẹ̀ fẹ́ kúrò jẹ́ kán wá ẹ lọ mọ́ṣúárì for the rest of your life ló máa jẹ àfi tí ọkọ ẹ ó yá ẹnjìnìá ìsọnù ẹ̀yin lẹ ń kó gbogbo kùtìkùtì bá mi ẹ lọ bá ìyálé
ẹ̀yin náà ẹ lọ dúró sí ọ̀dọ̀ ìyálé, ẹ ṣe content lọ́dọ̀ ìyálé, ẹ bẹ ìyálé, ẹ romance ẹ bẹ ṣe máa ń romance mi ló bá tán. Gbogbo èèyàn máa shut up. Bọ̀ ń gun bẹ́ẹ̀dì lọ, ń gun mọ́ṣúárì lọ, gbogbo yẹn ò kàn anybody. Ò bá ìgbà rúùmù sí arò, a sì máa wọ̀ yẹ ẹ̀. O ò tí ì rí nǹkan kan. Because o lè máa ṣekúṣẹyẹ. Ṣé o máa ń gbàgbé pé obìnrin náà ni wá ni? Adẹ̀létè lọ́wọ́. Gbogbo nǹkan tó ń ṣe tó ń jẹ́ lójú yìí, àwa náà mọ̀ ọ́ ṣe. A mọ nǹkan tó lè ṣe, a dẹ̀ mọ nǹkan tó lè ṣe. And engineer Karan tó bá máa take 50 years láti máa fi apologize obìnrin yẹn, tó bá sọ pé òun ò gbọ́ mọ́, healing process náà ń pè. Healing process náà ń pè. Kẹ́yìn gan tó fẹ́ ṣiṣẹ́ alágbo, ẹ máa ní doubt kọ̀ọ̀kan nínú mind yín, but you went ahead and still do it. That is your own choice. O dẹ̀ lè sọ fún yàn bó ṣe máa heal. You will still keep begging the person. Ó ti betray trust. Trust ti fọ́. So kì í ṣe pé o kàn máa bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ó ti gbọ́ náà nìyẹn. Torí pé ẹrú ọmọbìnrin yẹn bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rò pé ẹ máa rẹ jẹ. Okay, PS àbí PSS àbí whatever. Ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. Tó bá mọ̀ pé o fẹ́ lọ fẹ́yàwó kejì, tó wá rò pé o lè yàn ayé jẹ, ayé social media la wà yìí, a máa wọ́ yẹ ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ rò pé ìyá Ikimọ́ gentle person ni, kò léyàn, kò lọ́rọ̀ lẹ́nu, kò sí nǹkan tó ṣe anybody tó máa gbọ́, kò lè ṣe show, kò lè ṣe nǹkan kan. Nǹkan tẹ́yìn rò ni. Nǹkan tẹ́yìn rò ni. Kò lè ṣe show, kò lè ṣe nǹkan kan. Gentle person ni, kìnnìkan. Kò ní fans. Sisi Alagbo ní fans. Fans tó wá níyẹn gan ló máa kó yà jẹ lórí social media. Fans tó wọ níyẹn ló máa wá kó yà jẹ. Sisi Alagbo thought ó ti gbàgbé social media. Women supporting women ni. Ìwọ ò support ìyálé ẹ̀. Torí tó bá yẹ pé ọmọ gidi ni ẹ tó bí ń léèrè bó ṣe sọ Sisi Alagbo. Kán tó fẹ́ ẹ, ìyálé ò mọ̀ pé wọ́n fẹ́ fẹ́ ẹ. Ó yẹ kó kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyálé ẹ̀. Kó lọ kúnlẹ̀ kó bomi sí ẹ ní ẹsẹ̀. Ṣé bó ń lọ sọ́dọ̀ ìyá ọkọ tó ní ó ti jẹ́ gbárùn ìyá ọkọ wa lélẹ́yìí o. Tó lọ ń pẹ́pẹ́ ń bẹ. Kí ló dé tó lọ sí ọ̀dọ̀ ìyálé ẹ̀ kí ìwọ náà lọ máa ṣerun bẹ̀? Kí ìwọ náà máa lọ síbẹ̀? Àwọn nǹkan kan wà tó bá ṣe, àwa gan ò ní rọ́rọ̀ sọ. Ìwọ ló ń fún wa content. Ìwọ fún ara ẹ ló ń pariwo life yín síta. Tó bá yẹ pé bó ṣe ń lọ sọ́dọ̀ ìyá ọkọ ló ń lọ sọ́dọ̀ ìyálé ẹ tó ń lọ síbẹ̀ tẹjọ́ ń ṣe wọléwọ̀de kán tó fẹ́ ẹ, ó yẹ kó kọ́kọ́ mọ̀ ìyálé. Àwọn obìnrin yìí ní un problem. Kán tó fẹ́ ẹ, ó yẹ kí ìwọ fún ara ẹ kọ́kọ́ mọ̀ ìyálé. Ìyálé máa mọ̀ ẹ́. Wàá ti wà in the picture dáadáa. In fact gan, if kini is not taken, ìyálé gan lè wá sí wedding kó káwọn ọmọ dání. Ẹ ti mọ́ra dáadáa. Wàá máa lọ bẹ̀ dáadáa. Kì í ṣe pé all of a sudden ó lọ hijack ọkọ ọlọ́kọ onídògúdò. Ó sọ pé ìyàwó ẹ̀ gentle kò ní fans, irun ló ń ṣe, kò ní nǹkan kan. Attachment ló ń tà. Ìwọ dẹ̀ rí ọmọ gáràjì ni ẹ́, àwọn ṣògbọ́n làbáṣà ni ẹ́, ṣe kíkọ́ dẹ̀ ní fans jù lọ. Ó ti gbàgbé pé social media. Àwa máa ṣe wings fún ìyálé ni. Kò yé ìyá ẹ̀. A máa ṣe wings fún ìyálé ni. A máa drag ẹ̀ up. Ṣé ìwọ tó gbogbo àwọn speakers ìgbà kan dààbò ẹ̀ ń sìn báyìí? O rí pé ṣé wedding gan wọ̀ tẹ̀? Látọjọ́ tó ti ṣe wedding ló ti ń ṣorí ibú. O ò ní sinmi. Ẹ̀yin lẹ marry, ẹ̀yin lẹ ní sinmi. Ọ̀tọ̀ lèèyàn tẹ́ fẹ́ fún sinmi, ẹ̀yin lẹ ní sinmi. Engineer Karan, as long as you come outside, come dey explain, la ṣe máa drag ìyá yín. Àtẹ̀yìn àti ìyàwó tuntun. Ẹ kàn fi ti yín kó bá Sisi Alagbo ni. Ẹni ọlá ó tún ti ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ tún ti já shit gbà. Ó rọra single and face your life. Ó mà dáa kì í ṣe gbogbo ẹpọ̀n pàpàpà ló gbọ́dọ̀, kì í ṣe gbogbo okó ló gbọ́dọ̀ máa shift òbò ẹ. Àwọn okó míì wà kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Chaotic life ni. Ìwòyí last year báyìí ṣó mọ̀ pé ayé ẹ̀ máa bàjẹ́ sórí social media. Ó lè mọ̀. Obìnrin tó bá ti wà tó jẹ́ pé kò mójú kò mọ́ra anything ni. Báyìí wọ́n ṣe máa ń rí lélẹ̀ ìgbà tó ti ń ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ tí marriage ti fail tó ti rán ṣe nǹkan ẹ̀. Ṣó mọ̀ pé kò sí anybody tó wá fún ẹ. Ìgbà tó wá lọ jí shit gbà, lọ jí ọkọ ọlọ́kọ gbà. Àti wá àtọkọ òun kọ́ ló wọnú aginjù tí ò lè súnlé. Kò sún bí, wọ́n nínú aginjù ló wá. Engineer Karan, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ṣe fún Sisi Alagbo tẹ́ ń gbé lọ rooftop? Tẹ́ bá sọ pé mo pè é pé ṣé kìí ṣe kíní o. Ṣé ẹ máa béèrè lọ́wọ́ Sisi Alagbo kẹ́ tó bá ṣe content? Àgbàyà ni ẹ́. Aláìlójú tí jígólò ni ẹ́. Ṣé o máa ń béèrè lọ́wọ́ Sisi Alagbo kó tó bá ṣe content? Ìwọ kọ́ ló mú jó lójú pálí ń jọ yẹn níwájú àgbo. Ìgbà téèyàn bá ní ìdìkágbò dànù kó dàjò yàn, kò ní dàjò yàn.
tó mú ijó tó kujó mọ́lẹ̀ odidi ọkùnrin kò rìn tó ń support women business nǹkan tó wálé ayé wá ṣe nìyẹn kó máa support business obìnrin ó wá sọ pé o pè ìyálé pé ṣé kó wá bá ṣe content ó ló wá sọ pé I don't need your help of course ṣé o bèrè lọ́wọ́ sísẹ́ alágbègbè tó bá ṣe content ni things are weird between you and your ìyálé you have to be going there jẹ́ ń kọ́ ẹ ní kinní kan àwa táwọn sọ̀rọ̀ báyìí o máa rò pa hate ẹ̀ no we want things to be good for you but the way bí wọ́n ṣe handle ẹ̀ ní nǹkan ò fi dá láàrin ìwà àti ìyálé ẹ̀ ọkọ mi mọ̀ mí mú bí ọkọ mi mọ̀ mí mú bí ọkọ mi bá ti ṣẹ̀ báyìí ẹ máa rí ó máa ti gbé fúláwà dání ó máa ti gbé chocolate dání ó máa ti gbé léèdè dání kó tiẹ̀ tó sọ pé nǹkan báyìí lòun ṣe mo ti dáríjì bẹ́ẹ̀ ni ó máa sọ pé ìyàwó dress we are going out tonight mo ti máa pé what did you do ó ti máa ṣe understand bọ́kùnrin gidi ṣe ń ṣe nìyẹn ṣe pé mo ṣáà máa ń lọlé mo ṣáà máa ń ṣe kinní kan àwáwí náà ṣe ni you are wrong you messed up this woman's life for the rest of her life so you have to pay and you think the apology is what kí lè bẹ́yìn fẹ́ ṣe ó ní ìyá ẹ̀ pé kò lọ àbí ó rẹ̀wọ̀ àti ìyá ẹ̀ ni kí lè bẹ́yìn fẹ́ ṣe fọ́mọbìnrin yẹn èèyàn tẹ́ ti hurt ẹ̀ for life tẹ́ ti fún lójú ọgbẹ́ for life wọ́n sọ pé ìyá ẹ̀ pé ìwọ respect ìyá ẹ̀ ló ń jó wájú àgbàlagbà respect tó ní fún ìyá ẹ̀ kò sí ń bẹ̀ mọ́ ó mọ ní kò ní ìdá ti sọ̀rọ̀ ṣùgbọ́n ìwọ náà fìlè sórí pọ́mọbìnrin yẹn kọ́ ló ń sọ̀rọ̀ sí bloggers ló ń kó fún wa àtìyàwó tuntun tẹ́ẹ̀ fi nífọ̀kànbalẹ̀ ìdẹ̀ tó ṣe mẹ́wàá láká kan owó yìí ní pé jẹ́ kán ṣẹ̀sìn díẹ̀ sí that is it ẹ ti tẹ́lé ẹ ti tẹ́ lóko náà ẹ tẹ́ lọ́wọ́ ọmọbìnrin yẹn náà that is just it ra chocolate lọ síbẹ̀ lọ báyàwó ẹ̀ ìyá kí mọ́ tó bá sọ pé mo fẹ́ gbé jáde tó lóun ò lọ ó ní mo dẹ̀ fílẹ̀ mo dẹ̀ ń ṣe láìpẹ́ orí ẹ̀ ti dàrú wàá fọ̀ sí ẹni tó bá yẹ pé o máa dé wá ṣọ́ọ̀bù ẹ̀ ìyá kí mọ́ you have to go please okay kò síbi tó máa fún ẹ ní excuse torí pé ó ń bínú sí ẹ àbúrò mi ń bọ̀ àbí màá pe àbúrò ẹ̀ kó wá dúró táwọn ọmọ o lè ká àwọn ọmọ lọ sí kinní kan wá dúró tì wá nítorí o ò bá tẹ̀lé mi ò ní lọ ìwé fọ́ọ̀sà ni díẹ̀díẹ̀ inú ẹ̀ máa yọ mo sọ pé mo ṣáà ti bẹ̀ ìgbà kan sọ pé òun ò gbọ́ ìgbà kan sọ pé òun ò gbọ́ mọ́ orí ẹ̀ burú orí àti ìwà àti ṣiṣẹ́ alágbó àtàgbó tẹ́ǹta orí gbogbo yín jọ burú papọ̀ ni tí bó ṣe ń bobìnrin nìyẹn ìyá kí mọ́ ó yá jẹ́ àlọ́ èmi mo ṣẹ̀ kò dẹ̀ síbi tó fẹ́ tì mí sí ra fúláwà fún gbé surprise package táwọn kinní máa ń gbé wá yẹn gbé fún jẹ́ kó máa bínú kó sọ pé òun ò gbà wàá máa ṣe ni tó nú ẹ̀ máa fi rọ̀ ni bó ṣe ń mú obìnrin ò lè inú ẹ̀ máa rọ̀ díẹ̀díẹ̀ ni nǹkan tó kì í ṣe fún tẹ́lẹ̀ ṣe fún ìyá kí mọ́ à ń jáde ní wíìkì sexy clothes in fact èlò ló máa need fowó aṣọ ó yá gbogbo aṣọ ó yá makeup ṣe makeup ó gúngún ṣerun àmọ́ makeup ṣerun òun ní ìdówó irun ó yá gbowó irun ṣerun ẹ̀ mo gbé jáde wà dáríjì mi tó bá lè gbéyàwó ẹ̀ gbé dání ọkọ mi máa ń gbé mi ó máa ń lift mi sókè báyìí gbé dání kó gbé sínú mọ́tò sílẹ̀kùn fún ṣé àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ọlọ́run alájí ọlọ́run ara nǹkan tí mo máa ń sọ fún yín pé mi lè fọkọ mi lẹ̀ nìyẹn kí kóòdì mi ọwọ́ ọkọ mi ló wà ó máa gbé mi báyìí wọ́n á lift mi up tó bá ń bẹ̀ tó bá ti ṣẹ̀ báyìí kí ni mo fẹ́ a ní kí ló fẹ́ a ní onídìí díẹ̀ ló kó kí dárúkọ mi sí o a ní onídìí kìíní yẹn àbí mo rí pé Amazon list ẹ̀ ó yá gba card ra gbogbo ẹ̀ ibẹ̀ mo ti máa mọ̀ pé ra gbogbo ẹ̀ sẹ́ẹ̀ anything tó bá need ó yá card mi ni fi rà gbogbo wish list mi pátápátá ni mà kí ló wá fẹ́ sọ pé kóun ṣe at the end of the day sometimes gan tó bá máa sọ pé nǹkan báyìí ló ń ṣe máa wò pé nǹkan tó ṣe nìyẹn torí pé ó ti kọ́kọ́ domi síwájú so dọ́dọ́dọ́ máa tẹ̀lé tútù ṣé ó ti yẹ yín ṣé nǹkan tó ṣe nìyẹn èmi gan máa tún máa fakọ sí pé mi ò tí ì gbọ́ o bóyá ó ní ìgbà yẹn ní gbogbo demand màá máa ẹjọ́ kí ni mo fẹ́ ná máa wá demand ọkọ mi máa ṣe gbogbo ẹ̀ àní nǹkan tó ṣe nìyẹn ní ọkàn mi ní ṣe nǹkan tó ọmọkùnrin ń ṣe nìyí tó ń fi gbogbo nǹkan bẹ̀rẹ̀ màdẹ́wà máa ṣakọ lójú bíi pé mi ì tí ì gbọ́ bó ṣe ń mú obìnrin nìyẹn
ó lè sọ pé yẹn mo ti bẹ̀ ó sọ pé òun gbọ́ torí pé àwọn fracas àwọn ló ṣe kinní kan ọ̀dẹ̀ ó bẹ́ẹ̀ nìyẹn náà ṣó yẹ kó máa rí àwọn fracas nǹkan tó bá wu fracas ni kó sọ if you love you show like you don't love this woman nǹkan tó ń show ni ìwọ ló ṣe kò síbi tó lè ṣe sí ìwọ ló ṣe ọmọbìnrin yẹn and you have to beg her if it's going to take you for the rest of your life olóhùn ṣayé ẹ lọ it's going to take you for the rest of your life àìjẹ́ bẹ́ẹ̀ pìtìpìtì tó máa dé bá ìwà àti Sisi Alágbo ẹ nílé handle ẹ lórí social media pìtìpìtì tó máa dé bá yín nǹkan tí mò ń sọ fún cancel culture wà lórí social media especially in this situation we see this woman crying depressed saying that òun fẹ́ para òun olórí burúkú mọ́ńkele tó gbé sílé ìyẹn ń sọ pé òun náà ti rù òun náà ti ṣe kínní mimicking this woman and this is a society whereby you know it's not fair she's still hurting we all can see kò sí obìnrin tó bá gbéyàwó lé lórí tí ò kì í hurt we all can see she's still hurting she's not faking the hurt she's really genuinely crying have you even seen any blogger say that she talked to them ṣé gbogbo wọn ló ń rí yẹn lórí star girl gan have you seen any blogger say that she talked to them she did not talk to anybody nǹkan ohun tí ò tẹ̀ tí figure life wẹ̀ èèyàn tó ní wọ́n fẹ́ fún lówó tí ò tẹ̀ dáhùn owó kọ́ ni problem ẹ̀ that is it she's still hurting and you put her in a compromising position like that ìwọ náà tó fi sínú position yẹn náà ló máa fix ẹ you know for your own reaction ó fi èèyàn sílẹ̀ o mọ̀ pé reaction ẹ̀ ó máa hurt èèyàn reaction tó ṣe ìwọ ṣe fún ara ẹni when a man and a woman is married it's a union between the two of them anything tó bá ṣe outside of your marriage you have hurt your partner ó ní mo sọ fún tó bá pé ìyá ikí mọ́ lọ ṣe ṣìnà ń ta would you forgive her kó wá sọ pé òun ṣáà ti bẹ̀ òun ti ṣe kinní kan wo lórí burúkú tó wá ilé ayé láti wá sin obìnrin tí tó bá ń pin ṣó lè kàn ẹ́ ni nítorí pé ká ṣáà wà ní ọkọ ọkùnrin míì gan kò wọn deserve láti marry náà ṣèbí torí pé obìnrin rí pé wò mi ò fẹ́ lé ńlẹ̀ kí ṣáà ti wọlé ọkọ ni wọ́n sọ pé ó ti bẹ̀ ó jẹ́ ṣọ́rẹ̀ ẹ̀ a mà ṣe máàkì ojú ẹ̀ o ó jẹ́ ṣọ́rẹ̀ ẹ̀ ẹnjìnìà Sisi Alágbo ẹnjìnìà gbèwù dání ó jẹ́ ṣọ́ ara ẹ̀ kó má wò ó okay sórí ìwọ ò ní nǹkan kan tó gbé dání inú aginjù ló ti ń ṣiṣẹ́ sórí Sisi Alágbo ló kàn máa fi tiẹ̀ kó bá torí ọmọ yẹn has been on her lane àfìgbà tó lọ kọ àgbákò orí èdè ni ẹ́ and wótòwòtò tó tẹ̀ wá máa ń sọ lórí social media yẹn ìyẹn gangan ni ò dáa the two women barely talk ẹ̀yin lẹ̀yin explain ẹ̀yin lẹ ṣe marriage ẹ̀yin lọkàn yín ò tún balẹ̀ wótòwòtò tó máa ń ṣe ó kàn fi tiẹ̀ ó fi kó bá Sisi Alágbo ni obìnrin tó bá ti wà náà tí ò bá ti mọ okó kan la kì í dó kì í ṣe gbogbo okó tó bá kọ gbogbo èèyàn tó bá kẹnu sí ẹ náà ló máa gbà fún náà ilé ti níyàwó ńlé kí ló fẹ́ fi ṣe ó ti bímọ mẹ́rin kí ló fẹ́ fi ṣe ọkùnrin tó ti bímọ mẹ́rin tó níyàwó sínú ilé kì í ṣe pé ìyàwó ẹ̀ ti kú o ìyàwó ẹ̀ wà láyé o ó dẹ̀ ní ọmọ mẹ́rin ó dẹ̀ kó kúrò nílé ìyàwó ẹ̀ ó wá kó tiẹ̀ lójú tiẹ̀ bẹ́ẹ̀ yẹn that's the best husband you can ever have àwọn géèzì máa lò káàṣà kí ló fẹ́ fi ṣe kìdẹ́ ń ṣe pé lówó lọ́wọ́ tó bá yẹ pé irú paned àti ẹ̀gbọ́n á sọ pé owó wà lọ́wọ́ yẹn ìyà ò lè jẹ́ anybody bọ́ ilé yóò lówó lọ́wọ́ ó gbọ́dọ̀ wà bẹ́ ijó níwájú àgbò òun wálé ayé láti wá máa ran obìnrin lọ́wọ́ ni just imagine ta ló máa ń sọ mi ò gbọ́ ọkùnrin tó sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí mi ò gbọ́ rí ó wálé ayé láti wá ran obìnrin lọ́wọ́ ẹ̀ ń já ṣìtì gbà ọlọ́run ó yẹ kí n ṣe coaching center fẹ́yìn obìnrin tẹ̀ wá ń bí má máa date down date up àwọn bàbá ńlá kó jẹ́ pé bàbá aláyé gan ló ń yọ ẹ̀dó ó pè ju ẹnjìnìà Kọ̀rán yìí ṣe gbogbo ọkùnrin ládé orí ọkùnrin míì wà òun fún ara ẹ̀ gan sì ń wádé orí tiẹ̀ báwo ló ṣe máa ṣe mistake alákọ̀ọ́kọ́ tó tún ṣe mistake ẹlẹ́ẹ̀kejì Sisi Alágbo ó ṣe mistake your first step in life ó ṣe mistake ó tún ṣe mistake ẹlẹ́ẹ̀kejì náà lọ bọ̀ wá lórí hospital bed èmi ṣáà ń sọ fún ẹ pé tó bá dìde tí kinní Mohbad bá ka ẹ mọ́bẹ̀ wọ́n máa ń gúnyàn ọ̀pá ni kó tó lajú ó ti wà lódì kejì nìyẹn àṣírí tèmi ní tí mo fẹ́ sọ fún ẹ náà moving on ẹ̀yin èèyàn mi so ẹ jẹ́ analyse
chat láàrin Dayo Amusa àti Lizzy. Ṣé mọ̀ pé Lizzy jáde ó ní ṣe Dayo Amusa ìgbà tó bímọ òun congratulate ẹ̀ bó ṣe bákan sóun wípé òun ò mọ nǹkan tóun ṣe fún pé bó ṣe respond ó dá. Dayo Amusa dẹ̀ ti wá rí Lizzy chat láàrin òun àti Lizzy nsìn àwa máa kà á dẹ̀ máa analyse ẹ̀. On the 20th of November 2024 àǹtí Ṣọlápé sọ pé congratulations Àdùfẹ́ oríire náà á bá wa kalẹ̀ inshallah much love darling ó dẹ̀ fi love emoji sí. Àdùfẹ́ on the 20 yẹn náà òun náà reply hey babe me I'm honoured pé inú ń dùn ṣe ti understand ẹ̀ sìn. Then àǹtí Ṣọlápé on the 22 ó fi love bí méje sí. Ẹ jẹ́ àmọ́ kà bẹ́ẹ̀ yẹn sódà on the 22 nìyẹn o ó fi love bí méje sí. Moving on ẹ máa gbọ́ o àǹtí Ṣọlápé wá béèrè náà the 22 yẹn pé any party for naming or we meet at first birthday of our sweet baby. Àǹtí Ṣọlápé sọ pé ṣé party wà fún naming àbí ó dìgbà tó bá fẹ́ ṣe first birthday ọmọ àǹtí Dayo Amusa. Àǹtí Ṣọlápé sọ pé let me know how we can appreciate the arrival of our Prince Charming. Dayo dẹ̀ dáhùn ní on the 22 yẹn tẹ́ bá gbàgbé pé naming is on Monday o pé ọjọ́ Monday ní naming that is ṣe mọ̀ pé 7 days then àǹtí Ṣọlápé dáhùn pé okay díẹ̀ èmi ò tí rí anything bad nínú ibẹ̀ yẹn. Àǹtí Ṣọlápé béèrè pé ṣé naming wọ́n máa ṣe naming ṣe ti get nsìn àbí ó dìgbà ṣe mọ̀ pé àwọn kan wà wọ́n kàn máa ṣe naming ráńpẹ́ nínú pálọ̀ ni depending on the situation of things kì í ṣe owó ṣe mọ̀ ọmọ yẹn ó ti pẹ́ tí àǹtí Dayo ti ń wọ́ ọmọ bóyá nǹkan tí àǹtí Ṣọlápé rò nìyẹn pé ṣé wọ́n máa ṣe naming àbí ó dìgbà tọmọ yẹn bá pé 1 year kí wọ́n tó ṣe birthday fún. Ìyẹn dẹ̀ sọ pé naming is on Monday. Then àǹtí Ṣọlápé sọ pé okay now on the 27th of November ẹ máa gbọ́ Àdùfẹ́ ọmọ mi ń kọ́ mi ò rò pé àǹtí Ṣọlápé lọ naming yẹn torí mi ò rí ń bẹ̀ tó bá lọ bẹ̀ kò ní jẹ́ ká sinmi lórí social media. On the 27th that means pé àǹtí Ṣọlápé ò lọ naming yẹn. Àǹtí Ṣọlápé ní of November ni àǹtí Ṣọlápé ní Àdùfẹ́ ọmọ mi ń kọ́ just to check on you and our Prince Charming. Bóyá àǹtí Ṣọlápé dẹ̀ ti bá sọ̀rọ̀ lórí fóònù pé kó má bínú òun ò ní lè wá naming yẹn o kíníkan something came up which is still normal. I will stop by on Sunday to check on our Prince Charming. That is on the 27th. Ṣé ń gbọ́ mi ń sìn on the 27th àǹtí Ṣọlápé sọ pé òun máa check ní ọjọ́ Sunday on our Prince Charming. Then now ibi tí wàhálà gòbé tí wàá fẹ́ ṣẹlẹ̀ sí November 29th bóyá mẹ́sẹ̀gì yẹn Àdùfẹ́ ò rí ní on the 27th àbó rí ó ń wo bóun ṣe máa respond ṣe mọ̀ pé àǹtí Ṣọlápé ò understand kíní kan pé things have become weird ẹ̀yin tẹ́ wà lórí social media tẹ́ ń gbé ọmọ àwọn èèyàn ṣe pé kò sí anybody tó ṣẹ̀ bímọ tó máa fẹ́ kẹ́ associate ẹni tẹ́ ti fi ń ṣépè fún ọmọ bébì tẹ́ fi ń ṣépè gbéyàn ṣépè pé ó máa kú wọ́n máa sìnkú ẹ̀ ni èèyàn tó ṣẹ̀ bímọ kò ní fẹ́ ru energy yẹn lára ọ̀dọ̀ ọmọ òun àti pé èèyàn tójú ọmọ pọ́n tó ń wọ́ ọmọ for a long time it's understandable it's a fair game here it's a fair game. Àǹtí Ṣọlápé sọ pé òun fẹ́ drop ní ọjọ́ Sunday kóun wá check on ọmọ o ṣe understand this thing. Àǹtí Ṣọlápé rò pé okay nǹkan ìjà tóun bá ń báyàn jà òun bá àǹtí Ṣọlápé jà o but ìjà téèyàn báyàn jà ó yàtọ̀ sí pé ẹ̀ ń búyàn ó ṣe lè fún mi orí ẹ̀ ò pé kinní kan eléyìí ẹ ti mú extra ẹ máa gbé kinní wá ẹ máa fọ́tọ́ lórí screen ẹ máa gbé bọ́lá wá ẹ máa pọ̀fọ̀ ẹ máa ṣe kinní kan ó máa kú tọmọtọmọ kò sí anybody tó ṣẹ̀ bímọ tó máa láìkí irú kinní yẹn lára irú èèyàn yẹn lára ọ̀dọ̀mọ̀ is a general àti Ṣọlápé tó wáyé pé mi mo bímọ tí mi tiẹ̀ ní problem pẹ̀lú yín mi ò ní fẹ́ kẹ́ wá fọwọ́ gbé ọmọ mi ẹ̀yin tẹ́ ń fèpè wẹ̀ lójoojúmọ́ ẹ ti lè ṣépè gan láàárọ̀ kẹ́ tó wá sí ilé mi tí mo dẹ̀ ní ọmọ tuntun Ọlọ́run má yẹ kí èèyàn ṣorí ibú mi ò lè tijú èèyàn to that level tí mo ní ọmọ tuntun so normally kò sí anybody tó máa gbarú èèyàn yẹn lára wọn. On the 29th ẹ máa gbọ́ nǹkan tí Dayo Amusa sọ ó ní you said I do lead people to Esabod platform to drag you when you had your child. Then before that time nǹkan tí ò kí ń yé mi àti Ṣọlápé máa ń gbàgbé kinní kan pé
Toma ti mention orúkọ, she used to mention people's name. Even people that doesn't even know that there was a problem. She used to mention people's name. So Dayo náà ti ní àti Ṣọlápé sínú. Dayo Amusa ti ní wọn sínú. Ìgbà tẹ́ sọ pé fẹ́ drop on Sunday láti wá wo ọmọ ẹ̀. Kàtà kọ́kọ́ sọ pé okay, the first scenario ní pé ẹ̀yin tẹ́ ń ṣe pé fáwọn ọmọ kókó online. Mi ò fẹ́ kẹ́ wá bá ọmọ mi o. You understand? Ìyẹn is normal. Abíamọ ń tọ́jú ọmọ ẹ̀ ni. Then now, you that now say you want to come, obìnrin yẹn ò kọ́kọ́ ṣe mọ̀ kọ́kọ́ tijú yín ni. Wípé you said I used to lead people to Esabod platform. Esabod yẹn ṣe Esabod ló kọ. Esabod, oh, Esabod then. You said I used to lead people to Esabod platform to drag you when you had your child. Then that you ṣe wàá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀. Ó ṣe wàá sọ fún Aunty Ṣọlápé. When was that and how? Ṣé mo kọ́ on the 27 to 29 ni. This woman, Kata wá sọ pé kò ṣe ọ̀rọ̀ abiyamọ, ó wá sọ nǹkan tó ń jẹ́ ẹ̀dùn ọkàn tí Lizzy ṣe fún un. Ó ní, have you ever seen or heard about me involving or associating myself in all you guys social media fracas? Tẹ́ bá rántí ìgbà tí Aunty Tọ́pẹ́ Àlàbí ó wà, there was a picture that was going viral tí Dayo Amusa ti yan àwọn síta. Ó dẹ̀ clear, a lot of people laughed because ṣe mọ̀ pé social media nǹkan tó bá jọra ló máa fi ń wéra. Ó dẹ̀ tún clear kí ni ẹ pé ẹ jọ̀ọ́ ẹ má ta àmọ̀rọ̀ mi o. Èèyàn báyìí kọ́ ni mò ń bá wí o. But fídíò yẹn ti lọ torí pé ó ṣẹlẹ̀ ní that particular time. Ó dàbẹ̀ ni pé the same day kọ́ ni Wùmí Toríọlá ṣe wọlé bálì náà ni or a day before. Mo ṣá mọ̀ pé during that time tí Aunty Tọ́pẹ́ Àlàbí wá náà ni. Lizzy sọ pé òun ló ń bá wí. Ó yẹ kí Lizzy understand kí ni kan pé situation just occur. It doesn't have to do with you. Ṣé gbogbo èèyàn mọ̀ pé ó máa ṣorí ibúnjọ́ yẹn ni? Tábà sọ pé wọ́n ti plan ẹ̀ tẹ́lẹ̀. If Aunty Tọ́pẹ́ come or she did not come, people are still going to do what they have already planned to do. Now you accuse Dayo Amusa of leading people to Esabod's platform to go and be dragging you. And this woman is trying to clarify that because a ti jẹ́ pé nǹkan tó obìnrin náà tó ti gbé sínú against ẹni yẹn pé why did you lie on me? Ẹ jẹ́ á continue. Ẹni sọ̀rọ̀. Then Dayo Amusa still continue pé I valued my small circle and my peaceful personal space. In as much as I appreciate you wanting to come check on us, I think it's not really necessary. No hard feelings. I love somebody that stand our ground. O lè lọ accuse mi lọ́nà kó lọ parọ́ mọ́ mi pé èmi mo máa ń kó àwọn èèyàn lọ sọ́dọ̀ Esabod láti lọ máa drag ẹ. Kó dẹ̀ wá sọ pé ẹ torí pé mo bímọ fẹ́ wá ṣe. You are trying to clean yourself ni, or you are trying to make people feel like you can still enter somewhere ni. It's not a genuine feeling. If you feel like Dayo was leading people to Esabod, why don't you contact Dayo directly and resolve things? Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa gbé wá sórí social media because sometimes you can be wrong. Dayo sọ pé I don't think it's really necessary pé kó wá kí mi kó wá yọjú sí mi because ó ti sọ pé èmi mò ń kó àwọn èèyàn lọ sọ́dọ̀ Esabod láti lọ máa bully ẹ̀ ń bẹ̀. Ó ní I don't think it's necessary. Ó ní I guide my private life, matrimony and family life jealously, and I do not want that part of my private life exposed out there. Wípé gbogbo nǹkan tí Lizzy ń ṣe àbí gbogbo nǹkan tí Lizzy is going through, I don't want to be part of it torí pé I'm guiding my own space. Pé gbogbo nǹkan tí Aunty Ṣọlápé ń ṣe o, òun ò fẹ́ wà part of it o. Wípé kó jọ kó dúró day your day ló sọ fún Aunty Ṣọlápé day your day. Especially now that all these olórí burúkú bloggers are trying so hard to dig into my private life. Ẹ rántí gbà yẹn náà ni Auto Bola sọ pé Dayo Amusa, who is the father of your baby? Tó sọ pé ṣé ọkọ tiẹ̀ sọnù ni àbí mo gbọ́kọ̀ ẹ̀ pamọ́ sínú kúlà. Ó ní especially now that all these olórí burúkú bloggers are trying so hard to dig into my private life, and of course they will find nothing. Má bínú ìyá mi. I just don't want your fracas family using your visitation as opportunity to disturb my peace.
èmi jẹ́ èèyàn kan tó yẹ pé iṣẹ́ ríru Dayọ̀ èèyàn gidi ni, she is direct. Ó kọ́kọ́ béèrè question pé ó ti accuse mi lórí show ẹ̀ wípé èmi mo máa ń kó àwọn èèyàn lọ sọ́dọ̀ Fracas sọ́dọ̀ Esabod láti máa drag ẹ̀, àti Ṣọlá pé ò rí nǹkan kan sọ sí yàn. Ó ní òun dẹ̀rẹ̀ I protect my family, I protect my peace kì í ṣe pé ó máa wá sọ́dọ̀ mi sìn àwọn èèyàn wọn máa bẹ̀rẹ̀ sí máa drag mi torí pé wọ́n ti rí ẹ lọ́dọ̀ mi àbí ọmọ òkókó, because a nursing mother tó ṣẹ̀ bímọ tán, the last thing she needed in her life is drama. Èèyàn tó wọ́ ọmọ for a long time, the last thing she needed in her life is drama. So mo like àwọn èèyàn tó wà direct, your yes is yes, your no is no. Tó o bá ní ṣe má sọ pé yẹn mi ò fẹ́ ṣẹlẹ̀, mi ò fẹ́ ṣẹlẹ̀. Stand on something that will give you peace, because tó bá yẹ pé Dayọ̀ stand on something that will give her peace, irú ọjọ́ èní tí ọ̀rọ̀ olórin sọ pé tó bá wá fún wa máa wá fún wọn, Lizzy máa lo gbogbo content tí against ẹ pé mo dẹ̀ ṣe dáadáa fún un, mo dẹ̀ lọ sí kinní ẹ̀, mo dẹ̀ lọ visit ọmọ ẹ̀, mo dẹ̀ gbé pálí indomie lọ fọmọ ẹ̀, mo dẹ̀ ṣe léè fọmọ ẹ̀, mo dẹ̀ ṣe kinní kan fọmọ ẹ̀. Ẹ wo nǹkan tó fi san fún mi. Ó dáa kó jẹ́ pé ó ti Dayọ̀ mo láìkẹ́ irú èèyàn pẹ̀tọ́, ó ti rí ìṣòro tó ń bọ̀, ó dẹ̀ tètè avoid ẹ̀, ó yàgò fún. Ó ní má bínú ìyá mi, má bínú o, no hard feelings o, I just don't want your Fracas family. They should be using your visitation to disturb my peace, period. Nǹkan tó ń sọ pé àti Tọ́pẹ́ ò bá ṣe ń jọ yẹn ni. Àti Tọ́pẹ́ ti mọ̀ pé Lizzy ni, you don't even need to come, return their money, you don't even need to step into that house, please. You don't need to. And number two, wọ́n ní Tọ́pẹ́ ò mọ̀ pé Lizzy. Why would they hide it? You want to do something bad and you want to be covering up and manipulate people for people to, you know. This woman stand on her stand, she dey on her day, pé má bínú, no hard feelings. Please, dúró sáyé. This is not the time for you. At the end of the day, òótọ́ dẹ̀ ni àwọn bloggers máa gbé pé mi Lizzy lọ sọ́dọ̀ Dayọ̀, Lizzy lọ sọ́dọ̀ Dayọ̀, tírú kíní olórin ìbá wá ṣẹlẹ̀, wọ́n á ní iṣẹ́ ẹ̀dẹ̀ rántí, ó dẹ̀ lọ sọ́dọ̀ Dayọ̀, ńgbà yẹn ó lọ kí o, ó bọ́ ọmọ ẹ̀ ṣeré o, àṣẹ Ìyábọ̀ Òjó, ìkà ní gbogbo wọn, wọ́n ṣe máa tá àmọ́ ọ̀rọ̀ yẹn lénìí. Ó ní my warm regards to your husband and kids. At least you're down, then December 4th, December, you said I do lead people, at least it's your addressing down. Are you sure you listen to the video, Dayọ̀? Wípé sure kò listen to the video. Àǹtí Lizzy, ẹ̀yin ò kì í ṣe nǹkan tó jẹ́ pé èèyàn máa dá òtí ara ẹ̀ nípa nǹkan tẹ́ bá sọ. Nǹkan tẹ́ bá sọ is stand. Gidigba. Ẹ̀yin ò kì í accuse èèyàn bóyá, ẹ̀yin máa lọ directly ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa lọ directly ni. Only at least do you listen to the video, Dayọ̀? Are you the one doing live video with Esabod? You surely commented on Esabod's page when she was bullying me and family, but that was then. This is 2024. Only that was then. Tẹ́bá notice pé Lizzy máa ń gbé picture kan sórí kíní ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Wípé Dayọ̀ comment pé mọ́mí wá sí ọ̀dọ̀ Esabod. Tí Lizzy dẹ̀ sọ pé tí Esabod dẹ̀ sọ pé God bless you darling àbí nǹkan kan. So nǹkan yẹn ni Lizzy sì ń rí fáàsì wípé were you not the one doing live video with Esabod? Ṣé Dayọ̀ ṣe live video ni? Dayọ̀ kan comment ni, kò dẹ̀ ń ṣe pé ó bú ẹnu comment. And that video Esabod was doing with Baba Ijesha / Lizzy. So ó lè jẹ́ pé ìgbà tó ń sọ̀rọ̀ Baba Ijesha ló comment, àbó ní nǹkan kan tó tiẹ̀ fọ́ ni tó comment. Kì í ṣe pé hard feelings àbí ó ní ẹ sínú, no. Even nǹkan kí ìwà àti Esabod tó mọ̀ra ní gbogbo àwọn celebrity tó ti máa ń wo Esabod. Àwa gan ká tó join Fracas, ká tó bẹ̀rẹ̀ sí ṣe show ni a ti máa ń wo Esabod. That is just it. So kì í ṣe pé kíní. So only are you the one doing live video with Esabod? Dayọ̀ never go on live with Esabod. You surely commented on Esabod's page when she bullying me and family, but that was then. At least ọgbẹ́ ìgbà yẹn nìyẹn. Picture táǹtì Lizzy ń gbé jáde comment ìgbà yẹn. This is 2024. But you never had live video with her. So why would you put another person's identity on yourself? I don't even understand what that means. This is 2024, but you never had live video with her. So why would you put another person's identity on yourself? Okay, now, I think she's referring to the comment that Dayọ̀ was saying, that you said I used to lead people to Esabod to go and bully you. Lizzy bá sọ̀rọ̀, ó kàn máa já pẹ́rẹ́rẹ́rẹ́. So she now replied to, I want my circle small. That má bínú ìyá mi, I don't want that Fracas family. She now replied, I'm sure you don't know how they posted your comment on Esabod against me after you gave birth just to trigger.
See, Lizzie, bloggers that you have problems with, we always use anybody to pepper you. Shade Okoya, for example, she has nothing to do with fracas, but they used to bring Shade Okoya when they want to pepper you. This is what bloggers do. Nǹkan tó máa trigger ẹ̀ náà máa lò. Doesn't mean that èèyàn tó ń lò yẹn ẹnìyẹn ní problem pẹ̀lú ẹ̀. Dayo gan lè má rí. Ó lè má ní problem pẹ̀lú ẹ̀. Ṣebí wọ́n lo Shade Okoya. Ṣebí wọ́n lo everybody. So this is where you get it wrong. You think it's this bloggers, is this your colleagues? No. Bloggers, that is what they do. Wo ọ̀rọ̀ ìyálé Sisi Alagbo àti engineer Koran. Kò sẹ́nibọ̀dì tó máa sọ pé kì í ṣe ìyálé Sisi Alagbo ló ń fún Stargurl ní content. Kò sí. Ọ̀tìgbà táṣìírí tú pé ọmọbìnrin yẹn ò tiẹ̀ mọ̀ nǹkan kan. Kò séèyàn tó máa believe ẹ̀ pé kì í ṣe ìyálé Sisi Alagbo ló ń fún Stargurl ní content. Everybody thought ìyálé ló lọ ń pe bloggers lẹ́yìn. Ìdẹ̀ ń ṣòun. Oníkálukú ń lo àràbù tó bá lè lò ní láti nǹkan tó máa trend náà máa lò. Torí pé o dẹ̀ ti ń bá blogger jà, nǹkan tó bá wù wọ́n náà lè lò. Èèyàn tó bá wù wọ́n náà lè lò. This is are you sure you don't know how they posted your comment on Esabod against me after you gave birth to Just Trigger? That is Esabod and people working for Esabod that posted Dayo's comment just to trigger you. It's not Dayo. You cannot, ìwọ tó ń sọ pé kí Dayo máa assume somebody else's identity. You cannot put somebody else's blame on Dayo Amusa. She has nothing to do with it. She has nothing to do with it. Níbi tí blogger ń parọ́ dé gan, mo lè wá bí báyìí kí sọ pé mo ti pé Dayo lánàá náà. Nǹkan báyìí ló sọ. Kí dẹ̀ má bá Dayo sọ̀rọ̀ rẹ̀. That is just it. Wípé Lizzie, ibi tó tí mo sọ pé kò ti máa lo ọpọlọ ni, mo lè sọ ń sìn pé mo ṣe bá Dayo sọ̀rọ̀ tó ń sìn ní Dayo Amusa. Bẹ́ẹ̀ ni, ó ní olórí burúkú lọmọ Lizzie yẹn. Ó sọ pé kíní nǹkan báyìí ló sọ. Ṣé mo pọ́rọ̀ yẹn máa trend? Lizzie máa rò pé Dayo pè mí lóòótọ́ ni. You're a person that you cannot differentiate between real and something that is unreal. If you have problem with bloggers, they will use everything to fight you. Everyone to fight you. Wọ́n lè gbé ọmọ Tinubu láti fi bẹ́ẹ̀ jà. Bó ṣe rí nìyẹn. I addressed it and I said that was then, and I was directing my message to a particular bastard that always lead artists to Esabod's page, unknowingly to some of them, but she always look away during bully against the artist. Ó ní Dayo kan lòun bá sọ̀rọ̀. Lizzie tó bá ń sọ̀rọ̀ tó bá ti lè dárúkọ èèyàn sí. Wo bó ṣe dárúkọ àti Folúkẹ́ Dáramọ́lá sí kínní, wo bá àwọn bloggers ṣe gbé. Tọ́ bẹ̀rẹ̀ sí ń drag ọmọ ọlọ́mọ. Ṣebí Folúkẹ́ dẹ̀ wà ní party yẹn. She doesn't have problem with anybody. Wo bá àwọn èèyàn Esabod ṣe gbé. Tọ́ bẹ̀rẹ̀ sọ pé we are going to drag you Folúkẹ́ Dáramọ́lá ọmọ ọlọ́mọ tí ò mọ̀ kankan. That is how it is. Only artist kan ló máa ń lead pé kì í ṣe Dayo Amusa. When you include somebody in your video, you always don't have a good thing to say about the person. Shashani, every time you are always fighting your colleagues. Every one of them, the only problem pẹ̀lú. But she looked away during the bullying against the artist. And I was giving gbasgbos to the Ashere that couldn't defend the actress in the midst of crisis. Nobody is there for you. Until Iyabo keeps saying this thing. Àwọn ọ̀ràn yẹ ẹ̀ṣẹ̀ oníkálukú jà battle ẹni. She did not come to this world to fight your battle. So you that commented once or twice is the person that led artists to Esabod. Ọlọ́run ló bá ẹlẹ́san. Ọlọ́run ló bá ẹlẹ́san. Ẹ má bínú, Yorùbá mi wà rusty. Only so, I think this is said, so you that commented once or twice is the person that led artists to Esabod. Ọlọ́run ló bá ẹlẹ́san. A sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣé ti rí pé even Lizzie is not coming to this person with good kini, because a mother that just gave birth, see the kind of energy tó ní fún. Instead of me posting you, I came here to drop my celebration because I know how they operate. Who is operating who? Tí ìbáyọ̀ kan jà tán, ó tún ti ń pick fight pẹ̀lú èèyàn mi. Your naming ceremony ńkọ́? Did you see me? Because I know the common enemy may use the opportunity to attack you. Heaven sees how I have done my little to destroy what enemy has planned for your enemy. Fi ìjà oníjà lẹ̀, jàjà tara ẹ̀, tí ìjà fara ẹ̀ tán,
òun sọ pé o ti rí plan tó ń plan fún Dayo Amusa, ìwọ tó sọ pé òun jà fún Dayo Amusa, ìwọ ló tún sọ pé ó ń lead èèyàn lọ drag ẹ lọ́dọ̀ Esabod. Lizzy, you are not a good person. Ọlọ́run á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. At a point I was telling them that I do not know you, that you never met me too, just for them to let you be. Dayo, ire o. Then Dayo on the 30th of January sent a voice note. We cannot read the voice note because they did not play it. But maybe it will come out later. Show you. Then she sent 2 voice notes to Auntie Sholape on the 30th of January. Ibi tá a ṣe rí mọdé nìyẹn. Then maybe we'll continue for the voice note, maybe from Auntie Sholape or from somebody else. Ó ti accuse èèyàn wípé òun ló ń gbé ẹ lọ sọ́dọ̀ blogger. At the same time, ó dẹ̀ tún fẹ́ kẹ́ni yẹn kó invite ẹ wá kẹ́ wá máa fún ní gbàgbós ní ọjọ́ ayọ̀ ẹ̀ kó wá di nǹkan míì. This is why she's protecting her energy. You're a chaotic person tó jẹ́ pé anywhere you get to, trouble always follow you. This is why ó rò pé lásán náà cancel ẹ̀ ní wọ́n cancel ẹ̀ torí pé wọ́n hate ẹ̀. They cancel you because they don't want the kind of negative energy tó ń tẹ̀lé ẹ to affect ọjọ́ dídé wọn. Ìwọ tó sọ pé ó fẹ́ lọ sí party tó dẹ̀ ti bú a lot of people. Tí gbogbo yín bá ríra yín party yẹn tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń lura yín kọ́, then ẹ ti tan ọjọ́ ayọ̀ èèyàn di nǹkan míì. So these are things that she's avoiding, and she has the right to avoid it. And for the fact that you have dragged her on your post saying that she's going to Esabod, so she said, abeg, kò sí jàǹbẹ́, day your day, I don't want to be part of the problem of anything. That Shori decision to make is the best decision she could ever make in her life. Yes, the best. Because Sholape, ìwọ kò kí ń ṣe ẹran rírọ̀ náà. Ìwọ kì í ṣe oròpó betray àbí anything. No, ó kì í ṣe ẹran rírọ̀. So Dayo know exactly what she's doing, and she did it perfectly. So èmi ò bínú sí Dayo fún decision to make. It's the best decision. Torí tó bá yẹ pé kò make decision yẹn láti lé Sholape ń gbà yẹn, ọ̀tọ̀ nìkan tá a bá máa gbọ́ lẹ́nu. Ẹ mọ bí Sholape ṣe máa ń twist ọ̀rọ̀ tó máa ń yí ọ̀rọ̀ pé mo lọ sí kinní ẹ̀ mo dẹ̀ lọ bá ṣe o, ẹ wo bólórin ṣe ń bú mi, ìkan làwọn people wọ̀nyí o. Avoid Sholape, that is just it. Kì í ṣe hatred, just avoid that woman. That woman is chaotic. Wọ́n sọ pé inú Sholape àtọ̀tọ̀ Bọ́lá, èmi ò mèèyàn tó ní wèrè jù, wèrè aláṣọ àti wèrè kíni onímọ́tò làwọn méjèèjì. Mi ò mèèyàn tí wèrè ẹ̀ tó ṣe kinní jù. So this is what I'm saying. Dayo avoided this mess, and still no, they still drag Dayo. Ẹ jọ ṣé Dayo lolórin tó kọrin ni? Olórin yẹn dẹ̀ rèé, òun lẹ ti gbọ́ yẹn o. Olórin tó kọrin yẹn ó ní album tó ṣẹ̀ jáde tó ń pè ní tó bá wá fún wa máa lọ fún wọn. Ó ṣẹ̀ jáde ẹ lọ gbọ́, kì í ṣe pé ó fi drag Lizzy. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ẹ mọ nǹkan tẹ́ bá feel about this video down below. God bless you. Have a wonderful day. Bye.